ìwọ tó bá jẹ́ pé tòótọ́ lo nífẹ̀ẹ́ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ dénúdénú, àdúrà méjì mẹ́ta tí mo fẹ́ ṣe yìí kó o ṣe àmín kó o sì gbétò àdúrà mì. Sunday Adéyẹmọ kò ní kú, kò ní rùn, apá ayé ò ní ká, apá ìjọba ò ní ká, ọwọ́ ìjọba ò ní tẹ̀ ẹ́, kò ní ṣe ohun tó máa báráyé nú lágbára Elédùà. Ṣàmín kó o gbétò àdúrà mì. Kí ló mú mi lọ sórí àdúrà yìí? Ọmọ Yorùbá ò gbọdọ̀ tí ì fojú sunkún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho lásìkò tá a wà yìí. Bíkú bá ń bọ̀ lẹ́yìn kò ní bá Sunday Ìgbòho, tíkú bá lọ ńwájú Sunday Ìgbòho ò ní bá a. Ikú tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún tó wà lẹ́gbẹ̀ẹ́ òsì wọn ò ní súnmọ́ Sunday Ìgbòho. Sunday Ìgbòho ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, á dàgbà, á dògbó, á fọwọ́ páwú, á fèrègì jobi. Torí pé lọ́dọ̀ àwọn òbí, àwọn tí wọ́n jẹ́ bàbá tí wọ́n tó bí lọ́mọ, àwọn tí wọ́n jẹ́ ìyá tí wọ́n tó bí lọ́mọ, ọmọ àrídunnú ló jẹ́. Ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ ni Sunday Ìgbòho Òòṣà. Lọ́dọ̀ àwọn ọmọ, bàbá àrídunnú ló jẹ́. Bàbá tí wọ́n fi ń tọrọ bàbá nínú agbo ilé ló jẹ́. Kélédùà bá wa dá ẹ̀mí Sunday Ìgbòho Òòṣà sí ọmọ Adéyẹmọ. Ṣé tẹ̀mí ìrẹ̀lẹ̀ tó ní ni ká sọ ni? Ṣé bó ṣe ń bá àwọn lọ́balọ́ba níjòyè jókòó papọ̀ ní ká sọ ni? Ṣéfẹ́ ọmọ Yorùbá tó ń wọnú igbó lọ láti lọ kó àwọn wọn nì tí wọ́n ń bá ọmọ Yorùbá jà, ṣóun ní ká sọ ni? Ṣé bó ṣe ń fi ọgbọ́n àti òye tó fi ń ṣàánú ọmọ Yorùbá, ṣóun la fẹ́ sọ? Àbí ẹ̀bùn tí Olódùmarè fún Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, ṣóun la fẹ́ máa kà ní lẹ́sẹẹsẹ? Ìdí rèé, ìwọ tó o bá ń fẹ́ rú Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, tó o bá fẹ́ ní lọ́mọ lọ́jọ́ iwájú, kọjú sélédùà kó o rawọ́ ẹ̀bẹ̀ sélédùmarè pé ọmọ bíi Sunday Ìgbòho òun ló ń fẹ́, ọmọ olókìkí tí kò kí ń ṣe òkìkí burúkú. Agbókìkí ẹ̀ láwọn àkókò kan nígbà tó ń bá ọba Ládọjà, tó ń bá wọn ṣiṣẹ́ pọ̀ nígbà tí ọba Ládọjà tí wọ́n jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbára tólódùmarè jogún fún Sunday Ìgbòho àti ìgboyà tó ní nígbà tó dáàbò bo ọba Ládọjà lọ́wọ́ àwọn kìnìún inú ayé, lọ́wọ́ àwọn olóṣèlú tí wọ́n jẹ́ kìnìún lásìkò yẹn lọ́hùn-ún, tí wọ́n rò bọ́ba Ládọjà máa kú, àmọ́ Sunday ọmọ Adéyẹmọ ló gbà á lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ni Sunday ọmọ Adéyẹmọ ti bá ṣiṣẹ́ pọ̀ tí wọn ò sì kábàámọ̀ láé pé àwọn mú Sunday ọmọ Adéyẹmọ àwọn mú mọ́ra. Abájọ tó fi wá jẹ́ pé òkìkí àtìgbà yẹn lọ́hùn-ún ó sì ń kàn títí dòní.
Sunday Ìgbòho á jókòó sẹ́gbẹ́ àwọn ọba, á jókòó sẹ́gbẹ́ àwọn ìjòyè. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọ́n fẹ́ràn Sunday Ìgbòho bí ojú. Àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì wọ́n fẹ́ràn Sunday Ìgbòho bí ojú. Àwọn tìṣẹ̀ǹbáyé ńkọ́? Àfi bíi pé àwọn gangan ni wọ́n pọ̀ Sunday Ìgbòho sílẹ̀. Kí ló fà á tí wọ́n fi fẹ́ràn Sunday Ìgbòho tó bẹ́ẹ̀? Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó ní ni. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí Sunday Ìgbòho ní òun ló fà á. Tẹ́ ẹ bá ṣàkíyèsí Sunday Ìgbòho dáadáa, ẹ rí i pé kò kí máa ń gara. Kò kí ń ṣe pé báyìí ni mo ṣe tó. Pẹ̀lú tìrẹ̀lẹ̀ ló fi ń bá tọkùnrin tóbìnrin lò. Ọmọdé àtàgbà, ẹ̀mí ìrẹ̀lẹ̀ ló fi ń bá wọn lò. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọba tó fẹ́ràn Sunday Ìgbòho bí ojú, Ọba Adéyẹyè Ọọ̀ni of Ilé-Ifẹ̀ ó jẹ́ ọ̀kan lára wọn. Tá a bá tún wá ń sọ̀rọ̀ àwọn tó jẹ́ pé tí wọ́n bá gbọ́ pé Sunday Ìgbòho ó ń bọ̀ lọ́dọ̀ àwọn láti wá ṣe baba kẹ́ẹpẹ́ sáàfin àwọn, Ọba Ṣómólú Bàrígà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Ọba Gbọ́láhàn Timson, Jagunmólú ẹlẹ́ẹ̀kẹta ní ìpínlẹ̀ Èkó, wọn ò lè kóyan Sunday kéré láí fàbàdà. Tá a bá wá tún wá ń sọ̀rọ̀ nípa àwọn ọba tó jẹ́ pé kò wù wọ́n láti fojú sunkún Sunday Ìgbòho lásìkò tá a wà yìí, Kábíyèsí Ọba Alájẹrò Ìjẹrò Èkìtì, Ọba Adébáyọ̀, wọn ò lè kóyọ Sunday Ìgbòho kéré. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ ti Ọba Aláàfin of Ọ̀yọ́, wọn ò lè kóyan Sunday Ìgbòho kéré. Wọ́n lẹ́ni tí kò nírú ẹni kò ní mọyì ẹni. Àwọn tó mọyì Sunday pọ̀ gan láàrin àwọn lọ́balọ́ba àti níjòyè. Abájọ tó fi jẹ́ pé gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe bí ayẹyẹ, ó máa ń wù wọ́n kí Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ wà ńbẹ̀. Torí pé àwọn èèyàn tí wọ́n bá gbọ́ pé Sunday ọmọ Adéyẹmọ ń bọ̀ níbì kan, àwọn tó máa túyáyá wá wo Sunday ọmọ Adéyẹmọ á pọ̀ ju àwọn tí kábíyèsí fúnra rẹ̀ pè lọ. Tẹ́ ẹ bá wo ayẹyẹ ìta àjèrò tí wọ́n ṣe tán lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Sunday ọmọ Adéyẹmọ wà ńbẹ̀ papọ̀ pẹ̀lú Ọba Adéyẹyè Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n jọ wà ńbẹ̀. Ẹ wo bí Sunday ọmọ Adéyẹmọ, ẹ wo òbítíbitì èrò tó ti torí Sunday ọmọ Adéyẹmọ wá sí ayẹyẹ yìí. Nígbà tí Sunday ọmọ Adéyẹmọ ń lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ẹ wò bó ṣe ń rá bàbà tó ń dọ̀bálẹ̀, tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ sọ pé kó ṣáà dìde, síbẹ̀ Sunday Ìgbòho ò dìde. Ó ń fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ ó fi ń pọ́n Ọọ̀ni Ifẹ̀ lé Ọba Adéyẹyè Ògúnwùsì. Ẹ rí pé ọmọ tó ṣe é tọrọ ọmọ ni Sunday Ìgbòho. Ẹ rí pé bàbá tó ṣe é tọrọ bàbá tá a lè fi yangàn ní Sunday Ìgbòho jẹ́. Ẹ wá wo bí Ọọ̀ni Ifẹ̀ náà fúnra rẹ̀ ṣe fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ hàn sí Sunday Ìgbòho tó gbà mọ́ra. Inú ẹ̀ dùn torí pé orí Sunday Ìgbòho
níbi ayẹyẹ ìta Ajérò ti Ìjẹ̀rò Èkìtì. Ẹni bá ń fẹ́ irú ọmọ bíi Sunday Ìgbòho kó kọjú sélédùà kó fi Sunday Ìgbòho tọrọ ọmọ. Òótọ́ èèyàn ò ń dáa kó má kù síbì kan, àmọ́ bá a ṣe ń wẹnu lẹ̀ tá à ń wẹnu ọkọ́ lásìkò tá a wà yìí, ibi tí Sunday Ìgbòho òòṣà dá a sí ó pọ̀ ju ibi tí àbùkù ẹ̀ pọ̀ sí lọ. Ọmọ dáadáa ni Sunday Ìgbòho, bàbá dáadáa ni Sunday Ìgbòho. Àwọn tó bá jàbúrò fún, àbúrò dáadáa ni fún sí wọn. Àwọn tó bá sì jẹ́ ẹ̀gbọ́n fún, ẹ̀gbọ́n dáadáa ni fún wọn. Ṣé bẹ́ẹ̀ máa ń gbọ́ bí Mr. Wisdom ṣe máa ń ròyìn Sunday Ìgbòho? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Sunday Ìgbòho ṣe rí. Ẹ wo dúkìá tí Sunday Ìgbòho ní, kò fi yangàn rí. Kàkà bẹ́ẹ̀, ńṣe ló máa fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé tẹ́yin náà bá ní sùúrù, nǹkan tẹ́ ẹ rò pé kò tó á tó yín lọ́wọ́. Mo fẹ́ mú yín lọ sí ìrìn àjò kan báyìí. A fẹ́ lọ sí Ìjẹ̀rò Èkìtì. A fẹ́ lọ wo bí ọba Adébáyọ̀, ọba Alájèrò, bó ṣe ń dá gọ̀jọgọ̀jọ lọ́jọ́ ayẹyẹ ìta Ajérò. Mo tún fẹ́ mú yín lọ síbi tí ọba wa, olórí ọba ilẹ̀ Yorùbá, ìyẹn ni ọba Adéyẹyè Ògúnwùsì, àrólé Oòduà, níbi tó ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tó ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fowó ṣètìlẹ́yìn fún ayẹyẹ ìta Alájèrò tí wọ́n ṣe. Bó ṣe ń fẹ̀mí ìrẹ̀lẹ̀ kí gbogbo wọn bínú ẹ̀ ṣe dùn tó. Irú àwọn ọba bẹ́ẹ̀ là ń wá nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká lọ gbádùn bí ayẹyẹ náà ṣe lọ. Bá àti ẹ̀ sí níbẹ̀, ẹ jẹ́ káwa náà lọ fojú wa lóúnjẹ, ká lọ wo bí gbogbo nǹkan ṣe ṣẹnure níbẹ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ.
jẹjẹjẹjẹ bí ẹni òróbìnrin rí bẹ́ẹ̀ bí ogún bí ọgbọ̀n bí ogún bí ọgbọ̀n bí ogún bí ọgbọ̀n àyà níbẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ ilé ọmọ wa ọmọ ẹkùn o. alákàdá lèmi jẹ́ o èmi ni mò ń kí gbogbo yín lẹ́kìtì pé ṣé àlà níṣe. mo mọ̀ pé gbogbo wa pátá láti gbádùn fídíò tá a ṣẹ̀ṣẹ̀ wò tán láti ìta alájèrò ti ìjẹ̀rò èkìtì mo sì mọ̀ pé ẹ̀rí Chief Sunday Ìgbòho dáadáa òun àti kábíyèsí ọba aláyélúwà àrólé oòduà ìyẹn ni ọba of Ife land of Yorùbá land mo rí i pé ẹ̀rí àjọṣe tímọ́tímọ́ tó wà láàrin wọn. wọ́n ní tọmọdé bá mọwọ́ wẹ̀ á bágbà jẹ ìyẹn ni ti Chief Sunday Ìgbòho pẹ̀lú ọba Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàn torí pé tí kì í bá ṣe pé Sunday ọmọ Adéyẹmọ ó mọwọ́ wẹ̀ ní irú àwọn ọba bẹ́ẹ̀ wọn ní láǹfààní láti lè máa bá Sunday Ìgbòho ṣàkọwọ́rìn lọ síbi ayẹyẹ ojúde àwọn ọba nílẹ̀ Yorùbá. ẹ jẹ́ káwa náà kọ́ ẹ̀mí ìrẹ̀lẹ̀ bíi ti Sunday ọmọ Adéyẹmọ ẹ jẹ́ ká kọ́ ẹ̀mí ìrẹ̀lẹ̀ bíi ti ọba Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ọba Ògúnwùsì torí pé ọba tó ní ìrẹ̀lẹ̀ tá a sì mọ̀ ní ọba ní ilẹ̀ Yorùbá ara wọn ló jẹ́. fún ìdí yìí ẹ jẹ́ ká kọ́ṣe wọn ẹ jẹ́ ká fi wọn kọ́gbọ́n. àní rí jù báyìí lọ lọ́jọ́ tòní lórí ìkànnì Tèmídire Independent Television. oníyẹ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo àwa tá a jẹ́ pátá la kú àìbínú. ẹ bá wa subscribe sórí channel wa kẹ́ ẹ lè tún máa rí wa wò nígbà míì. ẹ bá wa ká lára ẹ bá wa ká jèrò ẹ bá wa kí wọn lọ́rọ̀ gún àga pé ó dìgbà míì lágbára Elédùà ó dàbọ̀.